Ẹ káàsán, ẹ̀yin olólùfẹ́ Àjíkẹ́ Ayọ̀. A kú àṣekù ọdún. Ọdún yìí ọdún ayọ̀ wa ni ó jẹ́, ọdún ìfọ̀kànbalẹ̀, ọdún ìtẹ̀síwájú, ọdún àmúkàrún rere ni ó jẹ́ fún gbogbo wa. Ẹ kú iṣẹ́, a kú ìyànjú. A tún ti dé sí yàrá ìkàwé wa lẹ́yìn pọ̀pọ̀ ṣìnṣìn ọdún nìyẹn. Mo sì gbàdúrà wípé ọkàn wa ó balẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò wa lẹ́kùnrẹ́rẹ́ ní pẹrẹu báyìí. Ṣùgbọ́n mo fẹ́ kọ́kọ́ tún rán wa létí àwọn nǹkan tá a ṣe ní ọdún tó kọjá lórí èdè Yorùbá wa yìí ní sísọ. A bẹ̀rẹ̀ lórí álífábẹ́ẹ̀tì Yorùbá. Ṣé ẹ rántí álífábẹ́ẹ̀tì tó jẹ́ ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ẹ̀kọ́ Yorùbá? Tá a bá mọ álífábẹ́ẹ̀tì Yorùbá, a lè gbọ́ Yorùbá dunjúdunjú. Ẹ jẹ́ n tún rán wa létí o, bó ni álífábẹ́ẹ̀tì Yorùbá ti lọ. A, B, D, E, Ẹ, F, G, B, I, I, J, K, L, M, N, O, Ọ, P, R, S, Ṣ, T, U, W, Y. Álífábẹ́ẹ̀tì Yorùbá nìyẹn bá a ṣe kọ́ ní ọdún tó lọ. Yìí ni álífábẹ́ẹ̀tì Yorùbá parí sí. Ẹ jẹ́ á lọ lórí fáwẹ́lì. Fáwẹ́lì méje òun la ní nínú èdè Yorùbá. Àwọn fáwẹ́lì náà ni a, e, ẹ, i, o, ọ, u. Lẹ́ẹ̀kan sí o, a, e, ẹ, i, o, ọ, u. A kọ́ nípa fáwẹ́lì nínú èdè Yorùbá lọ́dún tó lọ. A tún wá bọ́ sórí ìpele mìíràn bí a ṣe lè so lẹ́tà méjì pọ̀ tá a fi mú ọ̀rọ̀ jáde. Àwọn ọ̀rọ̀ kéékèèké bíi tá a bá mú wí àti á, ó di wá, wá, come, come, wá. Tá a bá mú jí àti í pọ̀, ó di jí. Ṣó o ti jí? To awake, awake. Tá a bá mú tí àti á pọ̀, ó di tà, tà. To sell, to sell. Tá a bá mú gbí, gbì àti á pọ̀, ó di gbà, gbà. Wá gbà, wá gba kọ́kọ́rọ́ yìí. Tá a bá mú pí àti hé pọ̀, ó di pè, call, to call, to call. Go and call me your brother. Go and call your daddy for me. Lọ pe bàbá rẹ wá. Lọ pe àbúrò rẹ fún mi. Tá a bá mú ṣí àti í pọ̀, ṣí, to open. Lọ ṣílẹ̀kùn. Lọ ṣílẹ̀kùnlẹ̀ fún ẹran kó jáde. To open. Go and open the door for the goat to get out. Àwọn àpẹẹrẹ àwọn ọ̀rọ̀ onílẹ́tà méjì nìyẹn. A tún bọ́ sí onílẹ́tà mẹ́ta. Lẹ́tà mẹ́ta. Tá a bá mú á, tá a so mọ́ gí, tá a so mọ́ há, ó di àga, àga. Chair, chair. Tá a mú gí, tá a so mọ́, tá a mú í, tá a so mọ́ gí, tá a tún mú í papọ̀ mọ́, ó di ìgò, igi, ò, ìgò. Tá a mú í, tá a so mọ́ gí, tá a so mọ́ ó di ìgò. A lè tún mú í àti gí àti í kó di igi. Ìgò ni bottle, igi tree, àga ni chair. Ṣé ó yé yín bẹ́ẹ̀ yẹn? Tá a bá mú í àti fí àti é, ó di ife, cup, cup, ife. Tá a bá mú ó àti jí àti ú, ó di ojú, eye, eye, eye. Tá a bá mú é àti tí àti í pọ̀, ó di etí, etí. Tá a bá mú ẹ́ àti sí àti ẹ́ pọ̀, ó di ẹsẹ̀, ẹsẹ̀. Bá a ṣe ń gbé àwọn ọ̀rọ̀ yẹn
lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣé ẹ rí i pé nínú álífábẹ́ẹ̀tì òun là ń so pọ̀ tó ń di ọ̀rọ̀ onílẹ́tà méjì, ó ń di ọ̀rọ̀ onílẹ́tà mẹ́ta, bẹ́ẹ̀ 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 lọ. Ńgbà ó yá a bẹ̀rẹ̀ sí í mú àwọn ọ̀rọ̀ gbólóhùn díẹ̀díẹ̀ jáde nínú álífábẹ́ẹ̀tì. Mo kàn ń fi eléyìí rán wa létí àwọn nǹkan tá a ṣe ní ọdún tó lọ ni. Bákan náà a kọ́ nípa àmì, ìyẹn ni intonation mark, àmì. Àmì mẹ́ta ni a ní nínú èdè Yorùbá. A ní dò, ìyẹn ni àmì ìsàlẹ̀, dò. A ní re, àmì àárín. A ní mí, àmì òkè. Òun la fi máa ní dò, re, mí. Dò, àmì ìsàlẹ̀, re, àmì àárín. A ní mí, àmì òkè. A ní a tún kọ́ àwọn yìí náà ní ọdún tó lọ. Mo wá fún wa láwọn àpẹẹrẹ lórí àwọn àmì yìí. Fàpẹẹrẹ lórí àmì ìsàlẹ̀ tí í ṣe dò, a ní ọ̀gẹ̀dẹ̀, dòdòdò. Ilẹ̀kùn, dòdòdò. Ọ̀nà, dòdò. Ìlẹ̀kẹ̀, dòdòdò. Ọ̀gẹ̀dẹ̀, banana. Ilẹ̀kùn, door. Ọ̀nà, way. Ìlẹ̀kẹ̀, bead. Ìgbà, time. Ìgbà, dòdò. Oògùn, medicine. Àwọn àpẹẹrẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àmì ìsàlẹ̀ tí í ṣe dò. Àmì òkè tí í ṣe mí, a ní kọ́kọ́rọ́, mí mí mí. Kẹ́tẹ́kẹ́tẹ́, mí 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 mí. Dúró, mí mí. Gbóná, mí mí. A kọ́ gbogbo àwọn nǹkan yìí ní ọdún tó lọ. Mi ì fẹ́ ká gbàgbé, òun ni mo ṣe ń padà sí orí àwọn ẹ̀kọ́ yìí. Bẹ́ẹ̀ náà la tún kọ́ àwọn gbólóhùn kéékèèké bíi commanding statement, bíi come here, come and take, wá gbà, I want to sleep, wá ń bí. Àwọn ọ̀rọ̀ kéékèèké báyìí a mú jáde ní ọdún tó lọ. If I say I want to eat, mo fẹ́ jẹun. Àwọn ọ̀rọ̀ kéékèèké báyìí a mú jáde nínú àwọn iṣẹ́ wa ní ọdún tó lọ. Mo fẹ́ sùn, I want to sleep. I want to eat. I want to go out, mo fẹ́ jáde. A kọ́ gbogbo àwọn yìí. Mo fẹ́ kí a máa tún rántí, ká máa mú wọn wá sí ìrántí wa, ká má baà gbàgbé. A sì tún máa rán wa létí àwọn ọ̀pọ̀ nǹkan tá a ṣe ní ọdún tó lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ kí a fi eléyìí, ká fi igi gún báyìí lónìí, torí pé ìdánilẹ́kọ̀ọ́ àkọ́kọ́ tá a fẹ́ ṣe nínú ọdún yìí leléyìí. Mi ì fẹ́ ká tún dára wa lágara jù. Ẹ máa bá mi pín ìkànnì yìí o. Ẹ máa pín dáadáa. Ìgbà náà ni ẹ lè máa mú orí mi yá láti tẹ̀síwájú. Ní báyìí, a ó dánu dúró fún òní náà. A máa tẹ̀síwájú. Ẹ ṣé, ó dàbọ̀.